lójijì lòdì bọ́lẹ́rì lórílẹ̀ èdè àbòsí ẹ̀kọ́ wọn mẹ́mẹ́ sí kò sáyé bàrà àbòsí ọlọ́dẹ ló máa ṣe é sí ọwọ́ wa ló máa bọ́ sí. ọ̀gá tún ní ká kọ́lé ẹ̀kọ́ sí. ọ̀gá ní ká ṣe rìbìté. ọ̀gá ní kí ṣe rìbìté. kọ́lé bínú ọmọ ológo. wọ́n bínú ọmọ ológo. àwọn bá gbẹ́lẹ́ dìbò. wọ́n bínú ọmọ ológo. ni wọ́n bẹ́ kí ọwọ́ dò. wọ́n bínú ọmọ ológo. àwọn àdúgbò wọn. wọ́n bínú ọmọ ológo. ọjọ́ òru ọjọ́ dúdú. lójijì lòdì bá bínú. alájà wọn bàjẹ́ pẹ́rí. lójijì lòdì bá lérí. lérí lẹ́ka àbòsí. àwọn ọmọ ẹ̀dẹ́ sí. kò dáre bàálà àbòsí. ọlọ́tẹ̀ ló máa ṣe é sí àwọn sílé agbára bá a sẹ́kù. wọ́n ní mo lérò kú orí disciples. wọ́n rí ìmọ̀ ẹ̀ máa ń ṣọ̀tẹ̀. bóyá kí dot ìwọ́dà. táwọn oníbàtà. òṣè táwọn oníbàtà. òṣè kọ́lá gbó. ọmọ náà jẹ́ ìyá wọn jẹ́ ìyá tiwọn náà gbé.